olólùfẹ́ ìkànnì ilẹ̀ Yorùbá. Ṣé àlàáfíà lẹ́wà òde òní? Baálé ilé wa ńkọ́, ìyáálé ilé wa ńkọ́? Ọmọdé àtàgbà òbí la kí o ààrẹ wọn orílẹ̀-èdè kan níbi. Láti èdè Yorùbá ni ẹ tún wà lónìí ohun tí a sì fẹ́ fi bára wa sọ̀rọ̀ lónìí tàbí ohun tí a fẹ́ kọ́ lónìí ni àrokò. Kí ni mo pè é o? Àrokò. Àrokò ni jẹ́ ọ̀nà tí Yorùbá pàápàá àwọn baba ńlá wa ọjọ́ ní tí wọ́n máa ṣe kíni tí wọ́n fi máa ń bá èèyàn sọ̀rọ̀ láì fi ẹnu sọ̀rọ̀. Ìyẹn ni pé wọ́n ń bá onítọ̀hún sọ̀rọ̀, wọ́n ń jíṣẹ́ fún onítọ̀hún láì ṣe kíni láì la ẹnu wọn. Ohun tí wọ́n ń lò láti fi bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní oríṣiríṣi àlọ́. Ní kíláàsì wa lónìí ẹ ó mọ oríṣiríṣi ọ̀nà tí àwọn Yorùbá ń gbà láti ṣe kíni láti bá àwọn ènìyàn tàbí àwọn mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ wọn sọ̀rọ̀ níjọ́ ọjọ́un àti ohun tí àrokò kọ̀ọ̀kan dúró fún ní ayé àtijọ́. Ohun tí àrokò kọ̀ọ̀kan dúró fún ní ayé àtijọ́ àti bí a ṣe ń lò ẹ máa bá wa kà lọ. Àrokò lè jẹ́ àmì, àrokò lè jẹ́ àmì tàbí ọ̀nà èdè tí à ń gbà láti ṣe kíni láti bá ènìyàn sọ̀rọ̀. Oríṣiríṣi àrokò ló sì wà tàbí ká ní a lè pín àrokò sí oríṣiríṣi ìsọ̀rí. A ní àrokò ìkìlọ̀, àrokò ìbáwí, àrokò ìkéde, àrokò ìtọ́nisọ́nà. Kí ni mo pè é? Àrokò ìkìlọ̀, àrokò ìbáwí, àrokò ìkéde, àrokò ìtọ́nisọ́nà. Àpẹẹrẹ àrokò ìkìlọ̀ ni bóyá ẹnìkan ń ṣe àṣemáṣe pẹ̀lú ìyàwó oníyàwó ní àdúgbò rẹ̀. Wọ́n á pàrokò ránṣẹ́ sí pé ó jáwọ́ nínú ìwà tó ń wù. Ohun tí wọ́n sì fi pàrokò ránṣẹ́ sí, wọ́n á fi ìyẹ́ adìẹ sí ẹ̀yìnkùlé ọkùnrin náà. Wọ́n á fi ìyẹ́ adìẹ sí ẹ̀yìnkùlé ọkùnrin náà. Jẹ́ ká wo àrokò ìtọ́nisọ́nà. Wọ́n ń lo àrokò yìí láti tọ́ ènìyàn sọ́nà. Àrokò ìtọ́nisọ́nà wọ́n ń lo àrokò yìí láti tọ́ ènìyàn sọ́nà. Tí a bá bu eérú sí ẹ̀bá ọ̀nà, ìyẹn túmọ̀ sí pé ọdẹ kan wà nítòsí tàbí ọdẹ kan ti ṣe kíni ó ti gba ibẹ̀ kọjá. Ọdẹ kan wà nítòsí tàbí ọdẹ kan ti gba ibẹ̀ kọjá. Ẹ jẹ́ ká wo oríṣiríṣi àpẹẹrẹ àrokò àti ìtumọ̀ wọn. Tí a bá fi ìkara ẹnu ìgbín ránṣẹ́ sí ènìyàn, ó túmọ̀ sí pé ọkàn wa ń ṣe kíni ó ń fà sí onítọ̀hún. Ìkara ẹnu ìgbín túmọ̀ sí pé ọkàn wa ń fà sí onítọ̀hún. Tí a bá fi èèsàn ránṣẹ́ sí ènìyàn, ó túmọ̀ sí pé ìròyìn burúkú. Tí a bá fi ìbọn tàbí ohun ìjà ránṣẹ́ sí ìlú òdìkejì, ó túmọ̀ sí pé kí wọ́n máa múra ogun sílẹ̀, kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa múra ogun sílẹ̀. Tí a bá fi àwọ̀ ehoro ránṣẹ́ síyàn, ó túmọ̀ sí pé kí ó tàn tètè máa ṣe kíni, kí ó tètè máa sá lọ, kí ó fi ẹsẹ̀ fẹ́. Tí a bá fi àjókù òwú ránṣẹ́ sí ènìyàn, ó túmọ̀ sí àmì ikú, ẹni pé ewu ń bẹ tàbí ikú ń rùn ní dìdì ẹni náà, ikú ń rùn ní àyíká ẹni náà. Tí a bá dẹ̀ lo ọwọ̀ tàbí ìgbálẹ̀, ó túmọ̀ sí à ń gbá ẹsẹ̀ ẹni náà kúrò nínú ilé, gbá ẹsẹ̀ ẹni náà kúrò nínú ilé. Tí a bá fi ìyẹ́ adìẹ ránṣẹ́, ìyẹn túmọ̀ sí pé à ń retí onítọ̀hún ní kíákíá, à ń retí onítọ̀hún kíákíá. Oríṣiríṣi ni àrokò ó pọ̀ tí a kò lè ṣe kíni tí a kò lè kà tán, ṣùgbọ́n a ń fi eléyìí láti ṣe kíni, a lo àwọn àpẹẹrẹ láti ṣe kíni láti fi kọ́ ẹ̀mí ènìyàn wa ohun tí àrokò jẹ́. Gẹ́gẹ́ bí Yorùbá ṣe mọ̀, wọ́n ní a kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀, a sì kì í ti ojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kan. Bákan náà Yorùbá náà ló wí pé àìgbọ́ búburú lẹ́nu àgbọ̀nrín láti mú ìjayà tàbí ìpòrúru ọkàn tàbí kí ènìyàn máa káyà sókè ó wà lára ọ̀nà tí àwọn Yorùbá fi máa ń ṣe kíni, tí wọ́n fi máa ń pa àrokò láyé àtijọ́. Àrokò sì wà lára àwọn àṣà Yorùbá. Àṣà Yorùbá ó wà lára àṣà Yorùbá tí ó jọjú, àmọ́ tí ó jẹ́ pé ọ̀làjú àti ìgbàlódé ó ti ṣe kíni ó ti gbà lọ ní ọwọ́ wa. A rí àwọn àrokò ìgbàlódé náà ní àwùjọ wa lóde òní. Àwọn àrokò ìgbàlódé
tí a bá sọ pé kí ọmọ, tí a bá fi ọwọ́ sí ẹnu báyìí fún ọmọdé, ó túmọ̀ sí pé kó ṣe kí ni, kó dákẹ́. Tí a bá fi ojú bọ́mọ sọ̀rọ̀, tí ìyá bá wo ọmọ tó bá fojú wò lẹ́ẹ̀kan, ó túmọ̀ sí pé ó ṣọ́ra tàbí kó jáwọ́ nínú ohun tí ó ṣe. Tí a bá wo ojú pópó wa náà, tí àwọ̀ púpọ̀ bá ti, ó túmọ̀ sí kí mọ́tò kan ṣe kí ni, kan dúró. Tó bá jẹ́ àwọ̀ ewéko ni, ó túmọ̀ sí kí mọ́tò náà máa ṣe kí ni, ó máa lọ. Tó bá sì jẹ́ àwọ̀ òféèfé ni, ó túmọ̀ sí kí mọ́tò gbáradì àti ara àwọn arúgbó òde òní náà ni. Ara àwọn òde òní tí òbí bá jẹsẹ̀ mọ́lẹ̀ fún ọmọdé, ìtumọ̀ rẹ̀ ni pé bóyá ọmọ náà gbádùn àti ṣe kí ni, àti mọ́ kó dákẹ́. Tí a bá tàka báyìí, tí a bá tàka, ìyẹn túmọ̀ sí tètè yára ara àpẹẹrẹ arúgbó náà ni. Ara àpẹẹrẹ arúgbó náà ni. Ní ojú pópó, ẹ ó rí pé ìgbà míì tí wọ́n pè ní signboard, arúgbó ìgbàlódé náà nìyẹn ni wọ́n fi ń júwe ọ̀nà, tàbí ó ní àwọn ohun tó yẹ ká mọ̀ nípa nǹkan, a rí ní ara pátákó tí wọ́n gbé sí ẹ̀bá ọ̀nà. Káàkiri lórí ẹ̀rọ ayélujára, tí a bá ti rí wọ́n ya nǹkan ní àmì ìfẹ́ bí ọkàn, àti pé ìfẹ́ ló túmọ̀ sí, ara àpẹẹrẹ arúgbó ìgbàlódé nìyẹn. Tí ènìyàn bá wọṣọ dúdú, ó túmọ̀ sí kí ni, wọ́n ń ṣọ̀fọ̀. Funfun sì túmọ̀ sí àlàáfíà. Àwọ̀ funfun túmọ̀ sí àlàáfíà. Ara àpẹẹrẹ arúgbó náà nìyẹn, tí ó jẹ́ pé a lè ní àyíká wa ní ìsìn. Jẹ́ pé a lè ní àyíká wa ní ìsìn. Kò ní jù báyìí lọ ní kíláàsì èdè Yorùbá fún ti òní. Àmọ́ kí a tó máa lọ, ọ̀rọ̀ wa ò lópin. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká gbárùkù ti èdè Yorùbá, kí a máa sọ èdè Yorùbá ní lóòrèkóòrè, lójoojúmọ́ àti nígbà gbogbo fún àwọn ọmọ wa. Èyí wà fún ìdàgbàsókè àti ìmúgbòòrò èdè, àṣà àti ìṣe Yorùbá. Kí a sì fi àṣà àti ìṣe Yorùbá kí a fi kọ́ àwọn ọmọ wa kí wọ́n mọ̀ dáadáa. Èyí dá kí àwọn olóyìnbó aláwọ̀ funfun ká tún máa fi owó wa kọ́ èdè wa lọ́wọ́ wọn. A ò ní di àpótílétà wọn. Ìlọsíwájú àti ìgbéga Nàìjíríà kò sì ní bàjẹ́ lọ́wọ́ èmi àti ìyá. Ó dìgbà lórí rẹ̀.